lè wá sọ pé Táyé ó gbàgbà lọ́wọ́ Kẹ́hìndé Táyé lọ́pàá kọ́ máa bí tí ká bá bí Kẹ́hìndé á wá di àgbà lónìí ní orúkọ bàbá wa Ọọ̀ni Adeyeye Enitan Ogunwusi Ọ̀jájá kejì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn orúkọ Táyé ọmọbìnrin ni ẹ wo oore tí Ọlọ́run ṣe fún bàbá tí èèyàn bá wà níbikíbi tí ò bá sí obìnrin mẹ ọkùnrin yẹn ó yẹ kó fura kó sájáde mẹ Ọlọ́run wá fi obìnrin síwájú ó mú Kẹ́hìndé ó mú tẹ̀lé tó dọ́kùnrin bí mẹ́ta ọmọ nílé ayé tá a wá yìí ọkùnrin obìnrin náà ni bàbá yìí ń wù mí lọ́kọ̀ lágbára Elédùmarè ẹsẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni orí ẹ̀sùn ayé ìwì tán Ọlọ́run ládójú tì ọ́ Ọlọ́run tó dójú tì àwọn ọ̀tá yìí wọn ní gbérí mọ́ bàbá. Àwọn olórí tó kù méjì mẹ́ta ní o bàbá bẹ́ẹ̀ ṣe ṣe tàkọ́kọ́ yìí náà ní kẹ́tù máa ṣe yòókù bóyá àárọ̀ ní máa yá lẹ́ni kí bàbá ní ṣe bẹ́ẹ̀. Orúkọ ọmọbìnrin orúkọ ọmọọba obìnrin tó jẹ́ Táyé Kẹ́hìndé lágbà ọ̀rẹ́ adé Adéṣẹwà orí Adéṣẹwà Olúwatamílọ́rẹ Adéayọ̀ Èjìdé Táíwò ọmọ Ọọ̀ni Ògúnwùsì Ọ̀jájá kejì ẹ bá mi pè é. Orúkọ Kẹ́hìndé ọmọ ọba ọkùnrin Kẹ́hìndé ọ̀rẹ́ adé ẹ bá mi pè ọ̀rẹ́ adé Adésínà Olúwaṣemílóore Adébísí Èjìdé Kẹ́hìndé ọmọ Ọọ̀ni Ògúnwùsì Ọ̀jájá kejì káàbíyèsí o bàbá ọmọ atọ́lẹ́kọ̀ o wá darúgbó wá dàgbà wá dògbó lótùfẹ̀ àrùn ọmọ ọba kámọ̀ ní rẹ̀ Dàsákì wà lára wọn bàbá wọn ẹ máa tọ́jú rẹ ẹ máa wá ti ọ̀dẹ̀ máa wá yín ti bàbá àwọn tó ti wà tẹ́lẹ̀ láwọn àgbà wọn àwọn ẹ̀gbọ́n wọn ikú máa gbà wọn lọ́wọ́ yìí bàbá ẹ má máa rí ṣé kábíyèsí Ọlọ́run tó dá yín ó mọ nǹkan tó fi ó mọ nǹkan tó dá yín àtẹwú àtọmọ àtẹdẹmọ tá a bá ti déwájú yín ó ti ṣeé ṣe ẹ máa fún olówó wọn máa rẹ́rìn jáde àwọn ọmọ yóò ní tọrọ jẹ wọn ní tọrọ jẹ o gbogbo bẹ́ẹ̀ ẹ ṣé o adúpẹ́ o ẹ̀yin bàbá adúpẹ́ o adùn àyàsẹ̀ ẹni bá ti bí ìbejì máa lànà ní kábíyèsí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o wọ́n lànà owó wọ́n lànà àlàáfíà wọ́n lànà ọmọ ìyálé tó ti bí nǹkan òbí ṣe wọ́n àwọn ọmọ ìyàwó tó wà lẹ́yìn ìyàwó àwọn náà wọ́n fi inú soyún wọ́n fi ìbọn ọmọkàn ẹ ní rí ìbànújẹ́ o bàbá ó láwọn tó kọ́kọ́ dá Ilé Ifẹ̀ tẹ̀dẹ̀ wà lórí àpèrè kábíyèsí orí tí o lè gbóná wọn yín ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́ fífi lẹ́pàá gbófì ẹ̀ máa já gbogbo ẹni báyìí tí kẹ́ bọ́ mọ́dà bàbá a máa bẹ́ bọ́ lọ orí kò bàjẹ́ láyé alára ẹ bàjẹ́ láyé ajẹ́lò ẹ bàjẹ́ láyé wàrùn gbàgà orí bàjẹ́ láyé Ògúnwùsì kábíyèsí bàbá ẹ kú rire mo kí ẹ̀yin bàbá ẹ̀yin aládé gbogbo láti ilẹ̀ Yorùbá Ọlọ́run Olódùmarè kò ní dẹ̀ lẹ́yìn ọmọ tó bá ti mọ̀nà ojúkọ eku wọn ní eku tó bá mọ ojúkọ rì èsì náà gbogbo ọmọ aládé Yorùbá tó bá ti mọ̀ pé Ilé Ifẹ̀ ní orísun tí ẹ̀dẹ̀ fi bàbá sílẹ̀ orí àpèrè yóò ní gbóná wọ̀nyí ní agbára Ọlọ́run lágbára Elédùmarè ìwà ìjọba ìlànà máa rí bàbá wa síwájú àrò gbogbogbò
inú mi dùn láti rí yín olórúkọ gbogbo fẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹfà. Ọba tó kù tẹ́ máa lò ní ayé yín ẹ̀ ní fọ́ lójú, ẹ̀ ní lọ lápá, ẹ̀ ní lọ lẹ́sẹ̀. Wọ́n ní mẹ́ẹ̀kẹ́ tó jẹun. Bàbá ẹ ṣé lánàá ẹ tún dúró ti bàbá. Ní agbára Ọlọ́run àárẹ̀ ò ní mú yín. Bàbá ẹ̀ dàbọ̀ ẹ bọ́ fi lé sílẹ̀ kọ́ máa lálé o. Kábíyèsí olómi gbogbo fẹ̀. Bàbá mo gbọ́ ẹ̀wọ̀n ẹnu bàbá ń pàṣẹ o. Orúkọ tí àwọn ọmọ wa máa jẹ́ wọ́n ti mú orúkọ wá ní orúkọ ìbílẹ̀. Kábíyèsí àwọn ọmọ yìí ti mú orúkọ wá. Kò sẹ́ni tí wọ́n sá sí àwọn ọmọ ẹ̀kọ́ ìjọ rẹ̀ gbà ṣe láti ẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. orí ẹ tó ń ṣe wàhálà tó ọba lè pẹ̀lú náà. orí ẹ ó dárí kọ mẹ bọ́n tó kú tó yára àwọn ọ̀tá olóbi irú èwo lẹ̀ ẹ́ ṣe ìmọ̀ràn owó lẹ̀ ń gbà ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe eríkú mọ́ gúdù fi jẹ́ ẹ̀fọ̀ kú mọ́ gúdù fi jẹ́ mọ́ gúdù lọ́mọ mọ́ kú o lálá ìrẹ́ nìkan jẹ́ ọba àwọn àgbà tí wájà o Adéyẹyè láìjọba adé kó pẹ́ lórí kí bàbá kọ́ pẹ́ lẹ́sẹ̀ ká bẹ̀bẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́ akọ́yìn sí ọba Ògbọ́sùtì kí la ní ṣe nífẹ̀ẹ́ òdáyé kí la ní ṣe nífẹ̀ẹ́ òye lágbo a ní sọmọ lórúkọ mọ̀ ní o ọlọ́fin àrólé. ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o ìbejì mọ̀ wí lọ́pọ̀lọpọ̀ o ọmọ méjì ní èjì o ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o ẹni tí bí ìbejì kò sẹ́wà wá o ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o ìbejì mò sẹ́wà wá o kàdéjì bíbejì á sẹ́wà wá o ọmọ irinṣẹ́ bíbejì á sẹ́wà wá o ọmọ irinṣẹ́ bíbejì á sẹ́wà wá o ẹni tí bíbejì mò sẹ́wà wá o táyé lòlú olóò èjìlá olóore táyé lòlú olóò èjìlá. Mo lè pò nílé, mo ti ní ìhùn tí ìbejì ó jẹ́ mo lè pò nílé. Àyàwó ọ̀dà ẹrù ọ̀bàrà láti ibi ìbejì èpo ń bẹ̀ wá. Èpo ń bẹ̀ wá ń bẹ̀ wé èpo ń bẹ̀ àyàwó ọ̀dà ìbejì kò sẹ́wà wá o ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o alákàndé ti bí ìbejì á sẹ́wà wá o ọ̀nì ìrìsá bí ìbejì á sẹ́wà wá o àdáyé lòlú olóò èjìlá o ọmọ méjì olóò àdáyé lòlú o. Àyàwó ọ̀dà ẹrù ọba wa láti gbèrè èjì èpo ẹrù
jẹ́ ká lọ jókòó ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká lọ jókòó. Àyàsẹ̀ ẹni bá ti bí ìbejì máa lànà ní kábíyèsí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Wọ́n lànà owó, wọ́n lànà àlàáfíà, wọ́n lànà ọmọ ìyálé tó ti bí nǹkan òní ṣe wọ́n. Àwọn ọmọ ìyàwó tó wà lẹ́yìn ìyàwó, àwọn náà wọ́n fi inú soyún, wọ́n fi ìbọn ọmọkàn. Ẹ ní rí ìbànújẹ́ o bàbá. Ó láwọn tó kọ́kọ́ dá Ilé Ifẹ̀ tẹ̀dẹ̀ wà lórí àpèrè kábíyèsí. Orí tí ò ní gbóná wọn yín. Ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Fífi ilẹ̀ pàgọ́ fi ìyẹn máa já. Gbogbo ẹni báyìí tí kẹ́bọ̀ mọ́dà bàbá a máa bẹ́ bọ́ lọ. Orí kò bàjẹ́ láyé alára, ẹ bàjẹ́ láyé ajẹ́rò, ẹ bàjẹ́ láyé wàrùn àga, orí bàjẹ́ láyé Ògúnwùsì kábíyèsí. Bàbá ẹ kú oríire. Mo kí ẹ̀yin bàbá, ẹ̀yin aládé gbogbo láti ilẹ̀ Yorùbá. Ọlọ́run Olódùmarè kò ní dẹ̀ lẹ́yìn yín. Ọmọ tó bá ti mọ̀nà ojúkọ̀ eku, wọ́n ní eku tó bá mọ ojúkọ̀ rì, èsì náà. Gbogbo ọmọ aládé Yorùbá tó bá ti mọ̀ pé Ilé Ifẹ̀ ní orísun tí ẹ̀dẹ̀ fi bàbá sílẹ̀, orí àpèrè yóò ní gbóná wọn yín. Ní agbára Ọlọ́run lágbára Elédùmarè ìwájú ọba ìlànà máa rí. Bàbá wa síwájú àrò gbogbogbò. Inú mi dùn láti rí yín olórúkọ gbogbo fẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹfẹ́. Yorùbá tó kù tẹ́ máa lò ní ayé yín, ẹ̀ ní fọ́ lójú, ẹ̀ ní lọ lápá, ẹ̀ ní lọ lẹ́sẹ̀. Wọ́n ní mẹ́ẹ̀kẹ́ tó jẹun. Bàbá ẹ ṣé lánàá, ẹ tún dúró ti bàbá. Ní agbára Ọlọ́run àárẹ̀ ò ní mú yín. Bàbá ẹ dàbọ̀, ẹ bọ́ fi lé sílẹ̀ kọ́ máa rálé o. Kábíyèsí olómi gbogbo fẹ̀. Bàbá mo gbọ́ ẹ̀wọ̀n ẹnu bàbá ń pàṣẹ o. Orúkọ tí àwọn ọmọ wa máa jẹ́, wọ́n ti mú orúkọ wá ní orúkọ ìbílẹ̀. Kábíyèsí àwọn ọmọ yìí ti mú orúkọ wá.